ọdún. Ẹ bá mi kí kó kú ọdún o. Ọkọ tó sì ní sọ́jọ́ ìbí ẹ kí kó kú ọdún. Ẹ kí kó kú ọdún. Ẹ bá mi kí kó kú ọdún o. Ọkọ tó sì ní sọ́jọ́ ìbí ẹ kí kó kú ọdún. Ògún tì mí lẹ́yìn ó kíyọ́kíyọ́. Olúwa ṣeun Benjamin ó kú ọdún. Happy birthday to you. Ẹ bá mi kí ẹ kí kó kú ọdún. Olówó orí olúwa tó sì ẹ bá mi kí kó kú ọdún o. Ọkọ tó sì ní sọ́jọ́ ìbí ẹ kí kó kú ọdún. Ṣeun ló pè mí o. Jẹ́ ìlàáfin wọ́n ti pè mí sówó. Fún ìlàáfin wọ́n pè mí sọ́mọ. Tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Bàbá ìsìnkẹ́lì mọ́ dá kọjọkọjọ. Bàbá Ábígẹ́lì lẹ́ni rere. Bàbá Emmanuel ní sọdún o. Bàbá Diamond òkú ọdún. Fún ìlàáfin mo tuntun dé sí gbàgede. Mo dé sówó. Mo dé sọ́mọ àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ lọ́ọ̀dẹ̀ mi. Jàdédé lágogo mi dún garangaran. Mo ní àlò who is on the line. Olúwatósìn ló pè mí sórí aago. Ó ní fún ìlàáfin yóò gbàgbé on 13 of March. Mo ní ọjọ́ ńlá ọjọ́ ọmọ lè gbàgbé. Ọjọ́ tá a bí olóríire ẹ̀dá ènìyàn sáyé ni. Ọjọ́ tá a bí Ògúntìmílẹ́yìn Benjamin Olúwaṣeun olówó orí Olúwatósìn. Adùn ló jẹ́ fún tilẹ̀ tóko Olúwaṣeun o. Ò ní dìkorò láíláí o. Aláàánú ènìyàn lèmi ń ṣàpèjúwe rẹ̀ ní gbèjégbèjọ. Olówó tí ń fowó ṣàánú mo kíọkíọ. Odò títí lẹ́tọ̀kọ́ ń bù mú ni. Ọ̀ọ́nì gbẹ láíláí o. Orísun rẹ̀ ò ní gbẹ. O wà ní dìkorò láíláí lọ́lọ́ ọlọ́run ọba mi òkè. Ìlú òkè òkun ni bàbá ti ń gbéjayé ẹ̀ ní kẹlẹ́lẹ́. Iṣẹ́ rẹ̀ kò ní diṣẹ́ oníṣẹ́ lọ́lọ́ ọlọ́run ọba mi òkè. Olúwaṣeun o. Ògìrò ní gbakú ìrókò ògìrò ní gbakú ẹni. Torí bọ́lọ́gìnì bá gòkè àjà ojú rẹ̀ ń tó lé tó kó ní. Ẹ̀yìn ológìnì ò gbọ́dọ̀ kanlẹ̀ bí ọwọ́ rẹ̀ bá dápá. Ìdágìrì kankan kì í jámọ́ lẹ́yìn ejò. Apá èkúté ilé kì í káùsà. Apá ọmọ aráyé ò ní ká ọta ya tọmọ. Pápápá ẹ̀jẹ̀ ń délé olóríire tèmi. Ìlú Ìpẹ̀tù Ìjẹ̀ṣà ní ìṣẹ̀lẹ̀ ẹni ire. Ọmọ ìlọ̀dà ẹkùn ọmọ ẹrú sọ̀kọ̀dá o. Ọmọ òpópó lọ́dà ọmọ ẹkùn mọ́ dá kọ̀jọkọ̀jọ ẹni ire. Ọmọ wa òkòkun mẹ́bí nílé bàbá rẹ ni. Ọmọ olókòkò òbí lọ́dà lókòkò ni ọ́ o. Ọmọ olóṣùpá tẹ̀yìn gálà òṣùpá kẹ́hàn rárá rúrú. Ọmọ olórodù àìrè òrodù kẹ́ ìṣàánú ọ̀ni. Kùlọ̀dà ni mo bọ́ ìrè mẹ́mọ́ parí mi dá o. Ilẹ̀ o jẹ́ ń túbọ̀ délé ìyá tó bí ọlọ́mọ gangan. Ọmọ eléni àtẹ́ ìka ọmọ eléni ẹ̀wẹ́lẹ́. Ìjẹ̀ṣà abẹ̀mí ọmọ olóbì tó pọ̀. Ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiri wọ́wọ́. Ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiri wọ̀. Èyí tó fẹ́ ni àwọ̀ sápò ẹni. Èyí tí ò fẹ́ ni àwọ̀ sínú igbó. Ẹranko búburú aróhùn jẹ. Díẹ̀díẹ̀ lóbì bá wọn wọ̀ lókè àlọ́. Ìjẹ̀ṣà ní í sí tòlótòló bẹbẹ́rù bàbá yín ní í sí pẹ́pẹ́yẹ. Ẹ̀sùn ọmọgẹ̀dẹ̀ ìṣe lálẹ́ Òjẹ̀ṣà ẹ̀yẹlẹ́ jẹ́ o. Mẹ́bí nílé bàbá àdúgbò bí ọlọ́mọ ni. Ìdààmú ọ̀nà kan lọ́lọ́ ọlọ́run ọba mi òkè. Aya rẹ àtàwọn ọmọ rẹ wọ́n ní ìmọ̀ kí ọ̀ dáadáa pé àṣeyí ṣàmọ́dún o. All estimable staff both Nigerian and abroad. Wọ́n ní kó o gbó o kó o tọ́. Wọ́n ní bó o bá ṣe yìí tán kó o tún ṣe míì sí i. Wọ́n bá wa pé talákéwé àrà tí ń pé de àrà. Olúwatóyìn Kúpolúyì tá a mọ̀ sí fún ìlàáfin